ẹja rèrè ò bà mí kò tí rè lẹ́ra lébẹ̀ẹ́ ni ìbojú délé yìí o ọmọ èkìtì mọ̀já tí ó ṣẹ̀ra o àgbẹ̀ ní gbogbo wa ọmọ èkìtì mọ̀já tí ó ṣẹ̀ra o àgbẹ̀ ní gbogbo wa alákọ̀wé mẹ́ta jíyìnbó ṣe máa jèrè rẹ oníṣòwò kan bá ti yán já jèrè bọ ìjà tó ṣẹ̀ra wé o. gbogbo èkìtì pátápátá ẹ̀jẹ̀ àfimọ̀pọ̀ ọ̀kan mẹ́rùn-ún rajọ kan torí ọgbàjọ wà lámọ̀fẹ́ sọ̀yà ẹlẹ́gbẹ́ mọ̀ ní òní àárẹ̀ òyìnbó ni ìràwílẹ̀ àdó ayẹyẹ yorùbá ẹkú kẹrin ṣeun bèrè léra bẹ́ẹ̀ ni ọjọ́ mẹ́lẹ̀ òyìnbó ọmọ èkìtì mọ̀já tún ṣẹ̀ra o àgbẹ̀ ní gbogbo wa. ẹgbẹ́ mi agbálẹ́rùn mi ẹ̀sọ́dún rí ọmọ èkìtì mọ̀já tún ṣẹ̀ra o àgbẹ̀ ní gbogbo wa. alákọ̀wé mi dá jíyìnbó jẹ́ máa jèrè rẹ oníṣòwò kan bá ti yán já jèrè bọ̀ ìjà tó jẹ́ra wé o. nítorí elédùnmọ̀rẹ́ ọba oko adákùnrin màtó yìí ó fi jí kí gbogbo wa lẹ́kìtì rá ẹjẹ́ ká pè mọ̀ pọ̀ ká fi mọ̀ ṣọ̀kan ká dìbò lórí bò lórí o ká bá láyè fà á láyè o káyé o yóò tùgbà náà ké yóò túṣe láéláé bèrè lẹ́ra bẹ́ẹ̀ ni àwé mi ò jàre ó dúlé kó máa yòó tó pé o ṣe ní dànà kó máa yòó tó kó àdàwò jẹ́ àwọn òdìkó dídá tó jù bèrè ara wọn ọmọ èkìtì mọ̀já tún ṣẹ̀ra o àgbẹ̀ ní gbogbo wa. ọmọ èkìtì mọ̀já tún ṣẹ̀ra o àgbẹ̀ ní gbogbo wa. alákọ̀wé mi dá jíyìnbó jẹ́ máa jèrè oníṣòwò kan bá ti yán já jèrè bọ̀ ìjà tún ṣẹ̀ra. nítorí àgbàdo wọ́pọ̀ náà la fi ń sọ̀yà láyé o a ò ẹjẹ́ ká ṣiṣẹ́ wa káyé yóò túbà ké yóò túṣẹ́ ká ṣoṣẹ́ ara wa ká bá ti ló ṣẹ́ lọ́wọ́ a ò ní bínú ara wa àbí mo mú kó rọ ìmọ̀ ọjà àwẹ̀ ráre o. ọmọ èkìtì mọ̀já tún jẹ́ra o àgbẹ̀ ní gbogbo wa. ọmọ èkìtì mọ̀já tún jẹ́ra o àgbẹ̀ ní gbogbo wa. alákọ̀wé mi dá jíyìnbó jẹ́ máa jèrè rẹ oníṣòwò kan bá ti yán já jèrè bọ̀ ìjà tún jẹ́ra. ọkùnrin jẹ́ gan ni ọmọ lẹ́gbẹ̀lẹ́ gbà mọ́ yéye ọmọ dúdú ìlú kùnrin àdọ́dà ẹ̀lọ́ ọmọ dúdú ìrìnlẹ̀ tọ́ba tọ́ba pọ̀pọ̀ ìlọ́mọ ẹ̀mọ́ tó kùnrin mẹ́ta adánláwọ̀ méjọ ọ̀nìyẹ ni ètúmọ̀ríjàdé ọ̀bọ̀tẹ̀lá àpẹyẹ kí ló ṣe o kí ló ṣàràbà kí ló ṣe olúmọ̀kẹ́ kí ló ṣe kí ìgbòǹkò ṣe bí ibi kàràbájò kó sì ló gbé ìpọ́njì ibẹ̀ lọ tó pẹ́ mọ̀ wá díẹ̀ o ìrọ̀lẹ́ àdóhùnrẹ́ ni. ọmọ èkìtì mọ̀já tún ṣẹ̀rẹ̀ o àgbẹ̀ ní gbogbo wa.
ọmọ ekiti maja tuje o agbe ni gbogbo wa alakọwe mi daji ibu je maje oni jowo ko ba ki nya jajere ba eja tuje ra we o jere we je lo a ara na se o jare mi re ni joki jalo be oge o joki ni awe ko ba ja aye ire te wa je leve o ko de ja aye ire je bi wa je leve o ja ko ba ti je lo mo a je o ire ni ma ri je o e awe ja aye ire je bi wa je leve ko de ja aye ire je bi wa je leve o ja ko ba ti je lo mo a je o ire ni ma ri je o e je bi ire lo bo ri ti je la bo ja o ma bere denu re baba mi o ane ka wi ke mi mo bo mi ma ba mo na ti ore mi dada adekunle bi legbe anokara ne mo mo bo re ma da kan pore mi da o chupo ki mo lori re me ma mu me mu je ru ko na ja o ebe la odi bale ka ti gbade ya ya mo ni agbara joko o oni mu koko igba amu koko ni paroko solako tu o lọgọtun ewu ọkọ mẹmọrún kọkọ ẹyìn rẹ ukọkọ ni ó rí ìwùsí agbára bà ọrọ fílẹkọ ẹmọ nílé àwọn ẹṣẹ ayé ire ṣe bí wà á jẹ lè bá kọdẹ ẹṣẹ ayé ire ṣe bí wà. gbogbo yín ni mo kí mi olólódì kankan po kábíyèsí bèrè lọ́ra lébẹ̀ ẹ̀nà ìbojúdé lè yẹ ràṣọwẹ́ ẹ bá mi kọ̀ọ̀kan mi sọ̀rọ̀ ara fọ́ọ̀mù ẹ̀kọ́ ọba ère ni bọ́lá tí ìjọ kan lọ́dọ̀ rẹ ò fọ́ọ̀mù àpò oríire kò ṣe mí mẹ́mà gba ọ̀pẹ fọ́ọ̀mù àpò ọba mi àwọn ẹṣẹ ayé ire ṣe bí wàá jẹ lè bá. Ọ̀dẹ̀ ṣayé ire ṣe bí wà á jẹ́ lè bẹ̀. Ó jẹ́ ọ̀rọ̀ bá ti ṣe lọ́wọ́ á jẹ́ o. Èrè ni mà á rí jẹ́ o. Kí ló ṣe o? Kí ló ṣe? Ọ̀rẹ́ yóò ti lè jọ kí ná fẹ́ bẹ́ra rẹ̀ lùkù. Ọkùnrin yóò tán bó ṣe kọ́dúnkọ́dún ìsọ́kọ̀ rẹ̀ pẹ́ẹ́rẹ́. Ìkọjá ìyẹn ni o. Mi lójú ọ̀bùnrin jáyé dìnà ẹjọ́ kínní lùgbà kọ́ńkírẹ́tì èkìtì rà ó lẹ́gbẹ́ mi ọgbà ẹ̀ta ẹ̀yìn ẹ̀ta ọkí ló ṣe lóró ògùnsán ní nílé òbílẹ̀ àkájọṣe ọmọdé ni wá àgbà lẹ́yìn náà lórí tiwa. Àrígbó ìsìnkú kọjú sọ̀rọ̀ tèmi dòrò mo lámúlẹ̀ ológun sànni mi. Àjẹpẹ́ láyé mi ọ̀rẹ́. Ìjọ kínní níbí.
gbogbo mo ko ni opara po dakun pade ko mi o legbe mi nle omo re awon kan rade lori mi adakun ibu mi alade area ti agberu re pe baba yin ri ni en se kale kene yan ba te ni lo suwaju eja ku yin na mo legbe mi ni agbalagba na shoulda here lemi moju won lo tele tele oju ni won mi ya lai lai awe saye ire lemi wa kale ba pode saye ire lemi wa kale ba o ya ko ba ti je na ma je o ire ni ma ri je o Yeah.
kimi ololo di kankan.